Àwọn àmì márùn-ún tá a fi ń dọ́kùnrin bá ń jẹ́ mọ̀. Àmì kínní: irúfẹ́ ọkùnrin bẹ́ẹ̀ a máa bẹ obìnrin láti nífẹ̀ẹ́ rẹ̀ tàbí di olólùfẹ́ rẹ̀ bí aláìjẹ́nìyàn tàbí ẹrú lásán. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀, ọmọ àlè aláìníṣẹ́ lápá ni tí ń dẹ̀bi ti àyàdówó obìnrin. Kòkòrò ajẹnirun sì ni pẹ̀lú. Ẹlẹ́ẹ̀kẹta rèé o, a tún máa gbobìnrin rẹ̀ láàyè láti ní ọ̀rẹ́kùnrin táwọn eléèbó ń pè ní bestie. Ẹlẹ́ẹ̀kẹrin, ó wà pẹ̀lú obìnrin tí kò lápọ́nlé fún un gẹ́gẹ́ bí ọkùnrin tí kò sì fi lọ́kàn balẹ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún tó kàyìn, ọkùnrin tó gba obìnrin tó torí ọkùnrin mìíràn fi sílẹ̀ ń gbà kan rí padà sínú ayé rẹ̀. Mo fẹ́ kó o mọ̀ dájú pé ìpadàbọ̀ obìnrin yìí níṣe ló wá bayé rẹ jẹ́ o. Ààbọ̀ ọ̀rọ̀ tó fọmọlúàbí bó dénú rẹ̀ yóò dòdìdì. Ò bá dákun kó o má fi fọ́nrán ìṣàhùn pín ká fún gbogbo àwọn tó nífẹ̀ẹ́ sí dénú dọ́kàn. Ààbọ̀ ọ̀rọ̀ ṣá lọ̀rọ̀ wá. Bàbá Ìbàdàn mo sọ yìí ná, ire.